Lori social media jo ma won e pe fawo eyan kongo kongo jo ma soso so jo ro bon soro o ma gi gogo tan so ma yal fi min qawli illa ladayhi raqibun atid in ka ko do pe do Allah le pe to se ke o feru to le seru e ni wa ju awon ni to se fun Awal juga ada social media. Ama asepe, ama buibu, ama pomatanyo, wo le koloju, ati penjo tuan kwen tiju, opon le, katan bitan kwen jom aluabi, uti suro, idino, oma tanyo, ota karawa. Audhu billah. Ida pun, oma luabi nwa biwa. Awon bi wa eran ti jo tan bi wa idunun la ni fun wa tori idunun yi ni won o le pa mara tan fi ni ebi ara iye tan alabase e fun wa ninu idunun to duwa ni ko sele si wa yi ebi na fi ba won yo e dakun ti ru omo ti o mo wiwi kuwi ti o mo soso kuso ti o mo soro to se pe o le ko bayan laye ko bayan lan qiyama Seru amade rupa epita enfin yom. Amade asi amfani tolu agbe wa fun wa lo. Nitori pe ti iyan ba ti don so kuso ju. Iyan je le pe. Iyan je le ku to ba ku iyan kure iyan. Ti iyan o si je eletan je fun ra re kan alara ko ni rara re. Wallahi. E gbon ti o ba so. Won pe iyan le iyan re. Ojun tiyan ko ni ta ba pe yan bu yo yo ju ti ju lo e tun won ta won yan ma nko sori social media awon oro to se ko le ko ba yan laye lorun opo nbe won yan ma se pe pelu oro to nko nje won wi obola mu e kuku se tulas ko nbe n lo bo mi nje won se opo legend Oni di epe oni di sokuso ehn mo ro pa won ni tan se nkan yawon se kon le ma lo fun kan won se pe if you are contented ini ite olorun won na le dara po mo ko ti olorun eji si po fun lo si bo mo gbogbo pa ku ko ko ma gbe wallahi gbogbo gbogbo nte kon na ni o bi wa le rin do pe nda ko ya ma ran so ko wala taktok يخطك غير شيء يسرك في القيامة أن تراه ما في أولكم كا أيا في جلد مولاتي لي وبعد جوب عند القيامة تماني كومنت ما انتو في كومنت ما جو جن كجوب بولوك هجن جوب عند لا ينبي أما انتو في بو أما انتو في سكوي فون أما لمنين كا Tuan fi le mu ala ye mbi. Won si le mu won so ko dalo qiyam. Won fo si ko to Allah. Won fa mi si ko to Allah. E ma bi se rana lojo pe ni. Bo wa ni tani ka ba lo fa mi si ko to Allah. E je ka sora. E je ki so la qiyam wa. Aya bala san ni gugu awon kan wa yi. Sinu ka to lu ara mi wa ti wa si le ayi. O si wa le ku ba mi. O se le gba yi porun mi je. Gbogbo opolopo na kari mi lo ma nbi o. O fe gbogun. Lodo awon eyan bi ti e tun olori lowo. O fe ka awon eyan bi ti e ko ma gbo suba fun. Idinu to fi je pe isokuso iwikuwi o kun ori. Ero ta n soro ya. E ti e tun ronu ko le fi ra. Won si bi wa le rejo pe dal qiyam. وعن ماله من اين اكتسب وفيما انفق ربي قالو كوني كو وو ري نبل ابا كوجو نبل ناسي اجو ايسان اجو لا
ninu awon aburu ti tun sele ona ni pe won tatara social media nko ni padan awon site kan tun wa nbe to je site bi tan tun ko ni pogun nko ni pase babalawo nko ni sa gbegba won ti pa oto awon site kan wa lori social media to pa awon eyan logun amoji ogun ailese dede o si je pe nkan tan fi ko won leleyin o le ma buru o le so pe baya ani tinu won ba ma da laamu oyo mi apon o baya to ba jomo inu nu yo ko ere yin pe lo buru pa tori re na lo ti ri ton so iku ton ba wowo ogun owo to daju to je ki musumi o lo bi site naam eh soro ore so polo pa ti o abi so be ba ni nti mo gbo te npa lo we nu o so ti eye kin so ko o gan nari so ye abi aye eh down o ye haram o to akoko Allah lo lo ẹni tó bá sì wù nínú àwọn ẹrù rẹ̀ ní máa fún ìkánjú ìyànjú oníyànjú kò lè pé kó ní tí Allah ọ̀kọ́ yóò ní ìmẹ́lẹ́ àìjáfáfá èèyàn kò pé kó má ní tí Allah ọ̀kọ́ yóò ní torí ẹ̀ ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó lówó tó bá jẹ́ ọgbọ́n ni wọ́n lè má gbọ́n tó ọ̀pọ̀lọpọ̀ tó bá pínpín sàn fún ni wọn lè má ní agbára tó ọpọlọ àmọ ọlọ ọkọkọ yóò lò ó sọ wàá gbà lọwọ rà ó lè gbà lọwọ rẹ lẹyìn tí o bá sọ pé owó ọmọ akọ èèyàn ni káwọ pé púpọ ní olówó kọ torí òun ẹni tí fi ń gbéjì ẹ lọdọ tiẹ òṣùwọn tó ní ó ń gbéjì ẹ pápọ làwọn olówó òbúrò ìwọ tó gbọn owó náà dẹ oru aruti ọkọ jàbí kí a nílùú lọgbà ẹrí pé tó bá gbé ká lágbára ni àwọn olówó yìí lágbára o ìwọ níṣẹ lè ru àpò ẹwà méjì ẹyọkan lè jẹ 65 kg wọn ti wá gbé kan lè la àwọn èèyàn wọn sàánú rẹ pé kíní ìwọ ó lè gbé kan sí fún wọn olówó ti gbà so olówó kúmbà tí wọn bá gbé ìdá kan nínú mẹwàá ẹyọkan lè lórí yọọ mọ alákọsẹ méjì torí ẹ akọọlẹ ní jamaa takọọlẹ bá wà ẹnìkan lè di ọlọ́nà tí ọba sàkọọlẹ ẹnìkan lè kọ lẹyìn náà owó túmọ̀ sí pé wọlé lórí ire ẹni tí ò ní olórí ibú ni kẹlà anábẹ ọsọlọlá àdìsẹlẹ òní ìnáró alukódósí nàfẹtẹfì rọwọrí annahu lan tamuta nafsan hatta tastakmila rizqaha fattaqullaha wa ajmilu fi talab malaika jibril osso similem oluwa so pe emi kan ni ku saaju ka rizikiri o to pe o ni ku kuro laye yi ti ma n kobo ninu toni o ti ba kobo ba ti olowo tori e e ma beru Allah ẹsìn máa wówó gbọ̀nà tọ̀tọ̀ ẹ̀mẹ́jẹ̀ kí ìkanjú ọmọ yín kẹ́ máa wówó gbọ̀nà tí ọ̀dà ọ̀ torí pé tí ń bẹ lọ́dọ̀ ọ̀gbọ́n á lè fi ẹsẹ̀ fi rí gbà ẹnìkan sókun owó lówó èyí sókun owó ló fún lówó àkọọ́lẹ̀ ti síwájú kó lówó àmọ́ owó orí ikú torí pé bí wọ́n ṣe ń sókun owó yun kéèsì wọn nìkan ló ṣe ọ̀pọ̀lọpọ̀ náà ṣe àmọ́ tí ò jẹ fáwọn torí ẹni wèrè ṣe pọ̀ lórí títí áfíríkà ẹrẹ lómi tó máa sọ pé tọ́ wọ́n sì ní pé má ṣe tó ń rún ọ tó mọ̀ fi ń pààrà lé bábà wèrè nu lórí títí wọ́n ní kí wọ́n má ṣe tó ní ọrùn tó fi ń pààrà lé bábà wọ́n ní kí wọ́n má ṣe tó ní ọrùn ní tí ó wù tí èkú ni àjẹpọ̀ oògùn owó tó fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ lò fún raw material rẹ̀ ní orí àwọn èèyàn lórí ẹ
lori social media ile ri tan tin polowo ipe eni to ba fe sopo owo to da ti to gbona ko tele nkan ta won so yi a'udhu billah elomi ma tan are je to ma so ipe ti omokunrin o to ti omokunrin o to ngba te se pe fe woja kaji won lo ma so po owo won lo ma so po owo tọ́jí pé gbogbo olówó náà ló sóògùn owó lọ́dọ̀ yorùbá o torí gbà tí wọ́n bá ti ríra rẹ lólóṣì tó sì da afẹ́nìkan ẹ̀mọ̀gbà tó ní abẹ́rẹ́ káràkátà ẹ̀yìn ti bẹ̀rẹ̀ ṣáájú rẹ̀ ẹ̀yìn ọmọ wa wò pé bóòló ṣe sí ọ̀tẹ̀ ń dìní ọ̀gbọ́rọ̀ wọ́n ọ̀tẹ̀ tiẹ̀ lókè torí pé láwùjọ yorùbá ẹnìkan olówó rí kọ́jọ́ pé ọlọ́ọ̀ ló fọ́ ọmọ fẹnukun náà ni ajẹ́pẹ́ wọn náà lóògùn owó ni ọkọ̀ tí ìjẹ́ fún ọ tiẹ̀ náà sì ń bọ̀ bí wọn náà bá ti lówó ẹnu sọ burúkú tí wọn fi ń bú ẹlòmíín náà wọn ò fi bú wọn náà bí wọn bá ti bú yàrá àgbẹ̀tọ̀ wọn náà ti sọ̀gùn owó ni torí ẹ ọlọ́run ló máa ń fún ẹni tó bá fẹ́ lówó kò wá sẹ́ni tí ò fún ẹni tó bá mọ̀ pé ọlọ́run fún lòun kọ́dà púpọ̀ jáde wá ẹnìkan kan lè pọ̀ ju ti ẹnìkan lọ ìṣe ló sì mọ̀ pé ẹnìkan pọ̀ ju ti ẹ lọ nígbà tí òye bá ti dúpẹ́ àìmúre ní máa jẹ́ kéèyàn ó wò pé ẹnìkan ju tèmi lọ ṣé ebi lé ọ lé ó lé ọ lọ bẹ́ẹ̀nìkan ṣé àìláṣọ tó wọ̀ sọ́run ó lé ọ lé ó lé ọ lọ bẹ́ẹ̀nìkan rí kí ló dé tó ní dúpẹ́ fún ọlọ́ ànábì sọ̀rọ̀ láwọn àríwá àlè òṣèlè ó láwọn tó bá kéré sí ní kẹ́ máa wò nípa alẹ́ ayé ẹ mọ́ wọ àwọn tó jù yín lọ torí ní òní jẹ́ kẹsàn án mórí ọ̀dọ̀wọ̀ wa kájẹ́ ni tí ọ̀ máa dúpẹ́ lórí social media wọ́n mú àwọn ọmọ kan nílùú kan ní nàìjíríà àwọn ọmọ méjì tí wọ́n túbú ọmọbìnrin kan wọ́n sì tún dá sínú sakasaka ó ti di èèyàn ìgbà tí àwọn ọlọ́pàá wá ń ṣèwádìí wọ́n fọ̀rọ̀ wá àwọn ọmọ yìí lẹ́nu àwọn ọmọ kékèké ọmọ ọdún mẹ́tàdínlógún méjìdínlógún ètò dàgbà nínú wọn wọ́n lọ́wọ́ ọmọ ọdún mọ́kànlélógún wọ́n fọ̀rọ̀ wá àwọn lẹ́nu kíló tì í dé dípẹ́ pààyàn ọmọ ọmọ ọlọ́mọ wọ́n bá sùn ẹyìn rẹ̀ wọ́n ṣe púpá wọ́n ní lórí social media làwọn ti rí béèyàn ṣe máa ń sóògùn owó tó dájú tó gbóná àwọn fẹ́ wá lò àwọn fi pọ ọmọ ọlọ́mọ wọn ò lówó fò wọn tún wá fi ẹ̀wọ̀n wọn fi ṣe gbogbo ayé wọn lágbé tán ibi tán ti lo ṣẹ̀rí ìsìlámù wọn pa gbogbo àwọn kí ní dànù lásán torí pé ẹni tó bá pààyàn kí ni wọ́n ṣe fún mi náà wọ́n pààyàn orí social media yìí náà ló ti rí tí wọ́n kọ́ síbẹ̀ pé òògùn sọ yìí tó dájú ọ̀n lọ ilé ẹ̀kọ́ kàkà kọ́kọ́ ọdún mẹ́kọ̀ tó ń kọ́ òun wo social media gbogbo ẹ̀kọ́ tó ń kọ́ wọn tí wọ́n fi soríire tí wọ́n fi sàṣeyege ìwọ̀ ọ̀pọ̀jú máa ọ̀wọ́n wo òògùn sọ yìí tó dájú àwọn èèyàn mu mílíkì tó funfun ẹ̀kọ́ òye wọn ìwọ̀n wá ń rọ ìlú ọ̀ ń rọ ọ omi wọ́n lè sọ wípé wà á wo ohun tí ó mú kí sìgìdì ọmọ abọ́ pọ̀ ìdánwò lọ́jọ́ ọ̀dánwò sìgìdì wo lọ́pẹ́ tí ọmọ abọ́ pọ̀ ìdánwò ó fi èlìbàjẹ́ tọ́tọ́ ìdùnyàn ní kó bàbá rẹ tó fi ń jóná ilẹ̀ ìbáyé wa gbogbo nǹkan tí wọ́n ṣe láyé àwọn kan wà nínú wọn tí wọ́n ń pè ní nǹkan ẹ̀jẹ̀ ẹlẹ́nu méjì irú rẹ̀ ní social media àǹfààní wà ń bẹ̀ àbúrú wà ń bẹ̀ gbogbo ẹnikẹ́ni tí ọba máa lò ó ẹ rí i pé ní tó wúlò nù rẹ̀ lẹ́ ń lò ó fún ẹ dákun ẹ má máa rìn lọ síbi tó burú tó bàjẹ́ fẹ́ wọ́n bí bàbá olówó kan léèrè
TikTok, YouTube, Google, semua malu. Kerja kaki Sarah, Snapchat, jadi chat, Google, semua malu. Togo, ya Allah masih Togo tu jahannam. Sorry Google, malu tu bawa seperti lo, tu bawa. Abu ini saya cuma dukung kan, tu bawa. So kalau ada dawa, kita kutuan iwasi, kutuan kiamah wasi. Ada dawa, kau senyur orang fua, atising kata fijong, ane lawan curah jannah waniron. Kalau ada dawa, kau masih walau mana, kau masih kabo mana tu, kau masih kau mana jadi larawa. Jadi dawa ni kalau kuah, kalau ada dawa kau masih baje, tu kudia kacu, abelua kau kau ni kalau kutu cesi. Lo ele da ku fun ani ale kan agboye ninu esin wa oran wa lo lati ma lu awon kan ta ngboye o si awon kan ta ngboye ni awijare fun alola gbe nda qiyama ko ma se ni balejo subhanallahu wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk Allahu akbar ara kuni apan gbogbo wa le fe na ki aso kolon pe jazakumullahu khairal jazaa e ti awe ni pe ki olon ki ba sa won se ko wa ni esan olore koronu lati lo alaafia bayi ti ki ba se pe eyan ba da niyan wi pe mo fe jise olon abi olon atokun ati agbara ati alaafia ati ogbon atoye ati mo ati imani olohun ni gba kokoso nu lowo insha Allah eyi tan wi ke nse arabu yo ba man soro kan be igba ti yan ba ra nkan ti eyin o se bo lorun o to owo in to tori ti eti si gbo to juri ni abi olohun ke se te wa je fun wa ile akoko to ba ipe tori nkan kan na la fi nje lati jo yi ti ki se to olohun oya ku ti suwa awa bi oba mi ala subhanahu wa ta'ala olohun ko tubo mo ba wa sha lekun alaafia fun igba gbogbo olohun ko mo ba fi so re so yi olohun ko mo ba da bo re bo yi